Black people are the best in the whole world. Black people are the best human being in the whole world. Àṣà wa dúdú, àṣà wa Africa, àṣà wa la dájú ní gbogbo àgbáyé. Àṣà wa dúdú, àṣà wa gangan lè yàn. Ṣùgbọ́n torí pé a mọ́ra wa. Simply because we cannot be able to discover ourselves. Simply because we allow other set of people to identify us. We give them opportunity to tell us who we are without knowing that we are the real human being in this whole universe. Àṣé àwa dúdú, àwa gangan ni ẹ̀dá tó dáa jù tí Ọlọ́run dá. Arákùnrin tẹ́ ń wò yìí ló sọ bẹ́ẹ̀. Ó dẹ̀ gbé kùndùsì fún àwọn bàbá wa àtàwọn ìyá wa ayé àtijọ́. Ó ní àwọn ancestors wa, àwọn great grandfathers wa, great grandmothers wa. Ó gbé kùndùsì fún wọn. Ó gbé ṣùbà fún wọn. Pé wọn ò balẹ̀ jẹ́, wọn ò fi ẹ̀gún burúkú sílẹ̀ fún wa. Yàtọ̀ sí ohun tí wọ́n ti parọ́ fún wa tẹ́lẹ̀. Ṣé rí ẹ̀rọ ayélujára tó ti wà ń tà sìn, ó máa jẹ́ kí ojú ọ̀pọ̀lọpọ̀ èèyàn là sí òtítọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ohun tọkùnrin yìí sọ. Tó bá yẹ pé yín náà agree pẹ̀lú ohun tó sọ, ẹ drop ẹ̀ sínú comment section. Ẹ wá bá mi share fídíò yìí, Ọlọ́run á máa bá mi share oore sínú ayé yín. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí káàkiri àgbáláyé, ẹ kú palẹ̀mọ́ ọdún. Ẹ like fídíò yìí, ẹ dẹ̀ follow page yìí. Ire gbogbo a máa follow yín káàkiri, a máa bá yín gbé. Wọ́n sọ pé àwa dúdú, àwa ìran dúdú, àwa Áfríkà, àwa lè dá tọ́lọ́run dájú, àwa la dájú nínú ayé. Àwa là ń wà bí èèyàn jù, àwa gangan la jẹ́ aláàánú lójú, àwa gangan la kì í jálé onílé ká fi bo tọmọlà, kì í jálé onílé ká fi bo tiwa mọ́lẹ̀. Àwa gangan lè èèyàn. Tó bá sọ pé kán mú èèyàn wá nínú ayé, àwa gangan ni. Àṣé kò kí ń ṣàwọn òyìnbó. Àṣírí ti tú nínú fídíò yìí. Ẹ wò ó, tẹ́ bá ti wá wò tán, tí ohun tọkùnrin yìí sọ bíbá yóò bá wá jẹ́ òótọ́, ẹ drop ẹ̀ sínú comment section fún mi. Ẹ kọ síbẹ̀. Tó bá yẹ pé òótọ́ náà wà ní, ẹ tún kọ nǹkan tí opinion yín bá jẹ́ sínú ẹ̀. Ẹ share, ẹ like, ẹ dẹ̀ follow page yìí. Ẹ jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ irú àìdá tá a jẹ́, kó dẹ̀ fi mọ reason tí ọkùnrin yìí fi sọ pé black people or African people, we are the best in the whole world. Share this video and remain blessed. This is the first time I will say I am really, really proud of my ancestors because they left nothing behind, nothing at all. I've traveled the world as a black man, and I have never seen a black country where the people who live in it are foreigners that were brought there by blacks as slaves. Not one single country. Yet the black race has more countries on earth than any other country. 54 are on the continent. 13 black countries in the Caribbean, so 68 black countries. There's not a single black country where slaves were bought from outside by black people. I've traveled the world, not a single country in the world colonized by a black country. There's nowhere you go on Mother Earth where the language they are speaking was imposed on them by force by a black country. I've traveled the world and I have never seen a religion that is imposed upon anybody anywhere in this world by a black country. There are 68 black countries in the world, the largest continent by number of countries. Not a single one of them has a nuclear weapon of mass destruction. Black countries across the world, none of them is responsible for what we call the military complex, where we are manufacturing dirty bombs and sending things into the water to pollute people. I've traveled the world and I'm yet to see one product that was forced to be sold in another country by a black country. So it means the black race is the only race on earth that represents what the United Nations have been looking for the last 100 years, peace. Yes, we fought internal wars just like anybody, and that is all we did. Therefore, in my travels, there was no place I went on earth where the people there pointed fingers at me and say, your people did this to me. Never. The black person is the only one who travels this earth and no one who point a finger. That's what my ancestors left behind. Nothing. Holy shit. That has to be definitely, I'd say, more powerful than anything any of the other